Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi níbikíbi yòówù tẹ́ ti ń gbọ́ mi káàkiri àgbáńlá ayé. Ọmọlúkà yín tún rèé, mo dé gẹ́gẹ́ bí mo ṣe ń dé o. Ọmọ kòrókòró lógun sá, ọmọ àtìpà kìrìkìrì lọ́tọ̀, ọmọ ojúlógun kàjúbà kàkéyà, ọmọ aṣàkókò ìgbò, ọmọ arógun má sá, ọmọ arógun má ṣojo. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pápátá, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá lórílẹ̀‐èdè Amẹ́ríkà ní, lórílẹ̀‐èdè Canada ní Brazil ní Europe ní Asia ní, gbogbo yín pápátá mo kí ẹ̀yin tèmi nílẹ̀ Áfíríkà níbí, gbogbo yín pápátá mo kí láti North Africa títí tó fi dé Southern Africa, gbogbo yín ni mo kí. Gbogbo ẹ̀yin ọmọ kóòtù tẹ́ wà ní West Africa, gbogbo yín mo kí. Àkú àlàjá ọdún, àkú ìpalẹ̀mọ́ Kírísímásì, mo kí gbogbo yín pápátá. Kí n tó wọnú kúnkúndùn ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lénìí, ẹ jẹ́ kí sáré hint yín, mo ti sọ ṣáájú. Ẹ̀yin tí Ọlọ́run bá gbọ́wọ́ yín sókè, bó jẹ́ àpò ìrẹsì kan lágbára ẹ̀ gbé, bó jẹ́ 50,000, bó jẹ́ 100,000, ẹ̀dá àjọ kẹjẹ ká fi ra ráìsì wọn yìí ká pín fáwọn èèyàn. Àwọn kan ti fún wa lápò méjì, wọ́n ti kápò ìrẹsì méjì fún wa. Ẹ jẹ́ ká ṣètò ẹ̀ ká fún wọn. Ìyà ń jẹ àwọn èèyàn, ẹlòmíì ò ní ìrètí, kò ní any hope. Ọlọ́run òun ni àgbẹ́kẹ̀lé tiwa. Àwa mọ̀ torí pé kí ni, a súnmọ́ àwọn aráalé, òun la ṣe ń tẹnu mọ́, òun la ṣe ń pariwo látún lósì pé ìwọ tọ́lọ́run bá bùkún fáwọn èèyàn, ẹ dájọ́ fún wa ká lè rà á, ká lè ṣe kíni, ká lè fún àwọn tó bá yẹ ká fún. Lẹ́ẹ̀kan sí, Ọmọlúkà ni mò ń jẹ́, ẹ̀kúlé. Ẹ jẹ́ ká lọ straight sórí nǹkan tí mo fẹ́ sọ lénìí. Ọ̀rọ̀ mi tèmi kò yẹ kó pọ̀ rárá, kò yẹ kó ju 15 to 20 minutes. Kí ni tí mo dẹ̀ fẹ́ gbé yẹ̀wò, kí ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí ní kọ́mọ́nkébé? Òun ni ọ̀rọ̀ lórí ohun tó ṣẹlẹ̀ nílùú Ifẹ̀, Òǹdáyé, Ifẹ̀ tiwa gangan ní Ifẹ̀, ìyẹn lọ́dọ̀ bàbá wa Ọọ̀ni ìrìṣà Ọ̀jájá Jámọ̀lẹ́yìn ẹkùn. Ṣẹ́rí, tí a bá ń sọ̀rọ̀, èmi tí mo bá ń tẹnumọ́rọ̀, mo mọ ìdí tí mo fi máa ń tẹnumọ́. Wípé àwọn olóṣèlú wa, àwọn gangan ní ìṣòro wa. Àwọn gangan kì í ṣe àwa aráàlú nìkan ni wọ́n gbógun tì. Wọ́n gbógun ti èdè wa, wọ́n gbógun ti àṣà wa, kódà wọ́n gbógun ti ìtàn wa. Àwọn yìí ló wà nídìí gbogbo bí wọ́n ṣe wọ́gi lé ìtàn ọmọ ìran Yorùbá. Bó ṣe di pé wọ́n cancel history ní school, tí àwọn ọmọ Yorùbá ò bá support àwọn Haúsá tó sọ pé kó má sí tó jẹ́ history mọ́, kò ní ṣeé ṣe. Wọ́n cancel ẹ̀, wọ́n gbógun ti ìtàn wa, wọn ò jẹ́ ká mọ ìtàn wa pàtó. Wọ́n gbógun ti èdè wa, wọn ò kì í jẹ́ káwọn ọmọ wa sọ èdè mọ́. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó o bá ní Yorùbá language, o ò lè wọ yunifásitì. Ṣùgbọ́n báyìí, tó o bá ti ṣáà ní English tó ní mọ̀ọ́sì, o ti parí, yunifásitì ti yá fún ẹni yẹn. Wọ́n ti wá rí English language yìí, wọ́n ti rí gẹ́gẹ́ bí èdè tó yẹ. Lẹ́yìn English language, kò tún sédè míì mọ́. Wọ́n tún gbógun ti àṣà àti ìṣe wa. Irú ẹ̀ gangan lẹ rí tó ṣẹlẹ̀ ní ìlú Ilé Ifẹ̀, níbi tán ti ń fi ìyàwó Tinubu tán ti fi ń joyè. Ṣe rí pé woman yẹn, ṣe rí pé láì dé kan pẹ̀lú ẹ̀ rí pé obìnrin yẹn ìgbéraga ẹ̀ ó kéré mi. No wonder táwọn tó kọrin lọ́jọ́ sí fi sọ pé kì í ṣe màmá tiwọn. Abẹ́ ti gbàgbé orin tí wọ́n kọ fún ní Delta State, níbi tẹ́nìkan ti sọ pé na wọn mama be this o, we no get another one o. Àwọn èèyàn dá lóhùn, ní na your mama be that o. Orin tó yẹ ká kọ fún Rẹ̀mí Tinubu nìyẹn. Ṣé mọ̀ pé nǹkan méjì ló ṣẹlẹ̀ níbẹ̀? Ìkan ni mo ń sọ̀rọ̀ lé lórí lọ́wọ́lọ́wọ́. Òun dẹ̀ ni wípé wọ́n fẹ́ fi ẹ́ joyè níwájú àrólé Oòduà. Rẹ̀mí dẹ̀ nàró níwájú Ọọ̀ni, ó nàró tán fi gbé adé oyè lé lórí. Àpẹẹrẹ wo ló ń fi ilẹ̀ fún àwọn obìnrin míì tọ́lọ́run tún kẹ́, tọ́lọ́run tún pèsè fún? Irú àpẹẹrẹ wo ló ń fi ilẹ̀ fún wọn? Ṣé rí, èmi máa ń láìkí sòótọ́ o. Ọ̀rọ̀ mi lè look nuisance, ṣùgbọ́n that is part of what is known as Yorùbá. Ká bọ̀wọ̀ fágbà, ká bọ̀wọ̀ fọ́ba.
èèyàn bá tó bá jùyàn lọ ká má rí irú ẹ̀ rí níjọ́ tó bá ti dádé tó ti dọba ọjọ́ ẹ̀ ló ti di bàbá gbogbo wa. Ọmọ bíbí inú mi tó bá di ọba ó ti di bàbá mi, màá bá ò má dọ̀bálẹ̀ fún. Ní kọ̀rọ̀ lẹ́yìn kọ̀rọ̀ nínú ilé gan kò lè dọ̀bálẹ̀ fún mi mọ́. Ṣùgbọ́n ẹ wo àwọn ìwà ìgbéraga tó wà lọ́wọ́ àwọn olóṣèlú wa, ẹ wo ìwà lápálápálá bọ́n ṣe ń ṣe àwọn ọba wa. I am not, because ó lè bí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa nínú wípé mò ń ṣáìdì àwọn ọba, mi ò ṣáìdì àwọn ọba, ṣùgbọ́n mò ń try àti protect our culture and heritage. Kò sí bá a ṣe fẹ́ sọ ìtàn Yorùbá, mi ò mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ sọ tà ní sọ mọ́ ọba. Ni mo ṣe ń tẹnu mọ́ ní gbogbo ìgbà pé gbogbo wa lọmọ ọba, ọmọ ọba ni mí. Mo ti kọ́ lórin dáadáa, wà lára àwọn orin tí mo ti ṣe sẹ́yìn. Ọmọ ọba ni mí, mi ò gbọ́dọ̀ jìyà láyé mi o. Bàbá rọmọ ọba, a gbọ́dọ̀ rí dànsákì lára rẹ̀, and so on and so forth, bẹ́ẹ̀ lọ. Ọmọ ọba ni mí pọ́nbélé, ọmọ ọba ni gbogbo ìran Yorùbá. Tá a bá ń sọ ìtàn Yorùbá, a máa sọ tó ń jọmọ́ ọba, a máa sọ. Àti ẹ̀wà já àwọn ọba míì yẹpẹrẹ. Ìbá má dùn wá tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Orí àpèrè Oòduà Rẹ̀mí dúró nọ̀rọ̀ chántárá, ó ń gbadé. Bàbá wa Ọ̀jájá, ẹ̀ ṣe dáa o, ẹ̀ ṣe dáa o. A mọ̀ pé Rẹ̀mí ìyàwó pírẹ́sídẹ̀ǹtì ni, bọ̀ tá a dìbò yàn. Kò sẹ́ni tó dìbò fún Rẹ̀mí. Kò sẹ́ni dìbò fún Rẹ̀mí. Ìyàwó Tinubu ni. Kò láṣẹ kankan lórí anybody. Débi tá ti wá sífẹ̀ tá máa tẹ̀ wá bàṣàbàṣà. Ifẹ̀ lórí ìrun gbogbo ọmọ Yorùbá. Ibẹ̀ ní gbogbo ìran Yorùbá ti sun jáde. Àtẹni tó lóhun ò sọmọ Oòduà, Ifẹ̀ ló ti jáde. Bó o bá sọmọ Oòduà, wàá sọmọ Ọ̀rànfẹ̀. Bó o sọmọ Ọ̀rànfẹ̀, wàá sọmọ Ọbàtálá. Bó o sọmọ Ọbàtálá, wàá sọmọ Ọbàmọ́kin. Bó o sọmọ Ọbàmọ́kin, wàá sọmọ Ọ̀rúntọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nífẹ̀. Wàá sọmọ Ọ̀rúnmìlà, wàá sọmọ tibí, wàá sọmọ tọ̀hún. Ìran wa Ifẹ̀ ni gbogbo wa ti jáde. A gbọ́dọ̀ pọ́n Ifẹ̀, a gbọ́dọ̀ pọ́n lé bó ti tọ́ àti bó ti yẹ. Bàbá wa Onírìṣà, tó bá ṣe é ṣe, tó bá yẹ pé oyè yẹn tí bá ṣe pé bóyá kán máa sọ yín lẹ́nu tàbí kán máa sọ pé kinní ni, ó yẹ kẹ́ ẹ withdraw oyè yẹn kúrò lọ́wọ́ Rẹ̀mí. Rẹ̀mí ò deserve ẹ̀. Kò fi good legacy, kò fi lélẹ̀ táwọn èèyàn lè emulate. Kò fi àpẹẹrẹ rere lélẹ̀ tí wọ́n lè rí mú dání pé no, ẹni yìí ó fi àtàwọn obìnrin ẹgbẹ́ ẹ̀ tí wọ́n lè rí mú dání. Dájúdájú tó bá dọ̀la tírú omi ìbáyìí tọ́lọ́run bá gbọ́wọ́ mi náà sókè, tẹ́lẹ̀ wá fẹ́ fún ìyàwó mi lóyè, òun náà á dúró á ní kẹ́ máa gbé sórí òun. Shit. Nípa ti múná lọ bá ṣe ń kojú ẹ̀ nìyẹn. Á dúró sí yín lórí pé kẹ́ gbádé wá. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ understand ipe Rẹ̀mí ò fi àpẹẹrẹ rere, ìwà ọmọlúwàbí ò sí lọ́wọ́ woman yẹn. Mo ti argue ẹ̀ many times because àwọn kan ní kì í ṣe ọmọ Yorùbá. Èmi náà bá wọn sọ, mo ní kì í ṣe ọmọ Yorùbá, but eventually mo tún gbọ́ pé wọ́n lọ́mọ Ìjẹ̀bú àbọ̀mọ ibì kan ni. I don't believe that. But tó bá ti ẹ̀jẹ̀ jẹ́ lóòótọ́ ọjọ́ ọmọ Yorùbá, ìmúyẹ àwọn ọmọ Yorùbá bẹ́ẹ̀ tó jẹ́ pé àṣà Yorùbá, ìṣe Yorùbá kò jọ wọ́n lójúmọ́, wọn ò bìkítà. Wọ́n tàpá sí gbogbo àṣà àti ìṣe wa, and they respect. Ìwọ mo challenge you this very Rẹ̀mí. O lè dúró síwájú ọba England kó má bá òfin. Wọn ò bí ẹ dá. Ẹ pín kó dọ́dọ̀ ẹ̀. Kò sí nǹkan tó fẹ́ fà wájẹ́. Tó o bá wà níwájú ọba England, the King of England, wọn ò bí ẹ dá kó o má tẹríba fún. Wá bá o. Ṣùgbọ́n
nǹkan tiwa òun lẹ fi ń ṣe àrà tó wù yín. Bẹ́ẹ̀ bá dọ̀dọ̀ ọba Thailand, the king of Thailand, even the king of Morocco, the king of Saudi Arabia, wàá bá òfun. Ṣùgbọ́n ọba tiwa lẹ fi ń ta yín, ọba tiwa lẹ fi ń ṣe léè tó wù yín. Wọ́n fún ẹ lé, wọ́n bu ìkún ẹ, oyè gbogbo ìran Yorùbá. Wọ́n gbé lé ẹ, ó dúró gàngàrà síwájú kábíyèsí. No, ẹ̀yin ọ̀mọ̀ràn, ẹ̀yin àgbààgbà, ẹ sọ fún mi bóyá ó tọ́, torí mi ìrí tèmi rí ni o, mo rí pé kì í ṣe tó tọ́. Ẹ̀tọ́ rẹ̀ mímú kó kúnlẹ̀ kó gba oyè yẹn ni. Rẹ̀mí Òjòyè o, kò jẹ́ oyè ẹnu lásán náà kàn fún, ẹnu lásán ni o, kò jóyè. Ìyẹn kan lára ìwà tí Rẹ̀mí hù ní Ifẹ̀. Ìkejì, àbùkù tó fi kan gọ́vnà Ọ̀ṣun State. No, this time around I want to speak as a political analyst. I am never in any way in support of any governors. They are not my friends. They have never been doing anything tó lè mú mi sọ pé mo fẹ́ praise wọn. But we have to call a spade a spade. A gbọ́dọ̀ jẹ́ kí òtítọ́ kó mọ̀, ká lè point àwọn ibi tí àṣìṣe yẹn ti ń wáyé. And that is part of the overpower tó wà lọ́wọ́ president Nàìjíríà. Òun lè ń rí tí lára ẹ̀ tí Rẹ̀mí tó ṣì lò yẹn. Overuse of power, abuse of power. Number one, mo fẹ́ kẹ́ mọ̀ pé kò sẹ́ni tó dìbò fún Rẹ̀mí to be the wife of the president of Nigeria. Kò mo dìbò fún o láti jẹ́ president ní ìyàwó president o. But the governor was elected. People voted for him and he became the governor of Osun State. Chief security officer of the state. Number one, tí bí Ọ̀ọ̀ni ṣe fẹ́ ṣe tó fẹ́ ṣe yẹn, wọn ò bí dáa kó má sọ fún gọ́vnà. A sọ fún gọ́vnà state yẹ, lóòótọ́ o, ẹ má ṣì mí gbọ́ o, agbára wà lọ́wọ́ Ọ̀ọ̀ni o, a mọ̀ pé agbára wà lọ́wọ́ ẹ, bọ́ gbogbo wa náà la mọ̀ pé kò sí agbára lọ́wọ́ Ọ̀ọ̀ni. Agbára tó lè wà lọ́wọ́ Ọ̀ọ̀ni is traditional or supernatural, àwọn agbára ti ìbílẹ̀ ló wà lọ́wọ́ bàbá wa o. But when we are talking of political power, kò sí lọ́wọ́ Ọ̀ọ̀ni o, ọwọ́ Adémọ́lá Adélékè, ọwọ́ ẹ̀ ló wà. Tí Ọ̀ọ̀ni bá sọ fún Adélékè pé báyìí lòun fẹ́ ṣe, tí Ọ̀ọ̀ni bá sọ yí pé security wise pé kó rọra ṣe nínú yàrá ẹ̀, pé kò sáàyè kó pariwo kálejò wá, pé a sọ tán bá dé kóòtù kò sí nǹkan tẹ́nibọ̀dì fẹ́ ṣe lé lórí. Is the chief security of the state. A ní kò sáàyè ẹ̀, kò dẹ̀ sí tẹ́nikẹ́ni fẹ́ ṣe. But this is a man tó jẹ́ pé is a friendly to everybody. Being friendly yẹn ò sọ pé bóyá ó perform o, ó wà friendly, ó fẹ́ràn kó jó kó múnú ara ẹ̀dùn, ló mọ ohun tó rí tó fi ń ṣe. Oníkálukú ló mọ ohun tó fi múnú ara ẹ̀dùn. Mo ti rẹ́ni tó sọ rí pé tí inú bá ti ń bàjẹ́ báyìí, tóun bá ti kígo stout mọ́lẹ̀ àbí go veg, tóun bá ti mu bí mẹ́ta, òun á rọra sinmi, òun á ṣe wá fẹ́ yọkan lé, òun á máa lọ lé pé òun ìrònú parí nìyẹn. Oníkálukú ló mọ ohun tó fi múnú ara ẹlòmíà ní tóun bá ti róbìnrin báyìí, tóun bá ṣeré pé ó parí nìyẹn, ìrònú parí lára òun. Everybody ló mọ ohun tó múnú ẹ̀ dùn. Ẹlòmíì wà tó jẹ́ pé orin yẹn náà dẹ̀ ni, tó bá ti bẹ̀rẹ̀ sí ní gbọ́ music tó ń ṣe báyìí, ó ti gbàgbé tó ń fàrònú fún, á ti forget. Oníkálukú ló mọ ohun tó ń ṣe tó fi ń wu Ọlọ́run tàbí tó fi mú inú ara ẹ̀ dùn. And this is a governor. In tó bá wù ló lè ṣe ní state yẹ tí ò bá ti tako òfin. Òfin ò against yẹ pé kò gbọdọ̀ kọrin. Òfin ò against yẹ pé kò gbọdọ̀ yin Ọlọ́run ẹ̀. But you want to prove, Rẹ̀mí fẹ́ prove fún gbogbo ayé pé agbára wà lọ́wọ́ àwọn. Honestly speaking, tèmi bá jẹ́ gómìnà Ọ̀ṣun yẹn, tí Rẹ̀mí bá ṣe bẹ́ẹ̀ yẹn, màá tún orin yẹn kọ. It is very clean and clear yìí pé
ó sọ pé òun máa wá pa microphone yẹn máa wá jẹ́ kó pa microphone tó bá pa máa tútù tàn tí bá fẹ́ wá sọ̀rọ̀ máa wá blast yẹ. I am old enough to be your husband. Ademola Adeleke is old enough to be husband of Remi. Tó bá ju Adeleke lọ mi ò sú ọ̀pọ̀ lè gba ọdún méjì mẹ́ta lọ́wọ́ Adeleke. Ìyẹn tó bá ju o. Ọwọ́ díẹ̀ lára ń fẹ́. Is a governor no matter what. Ó lè má sí ní state yẹ. Ó lè má sí ní party yẹ rather. Tí o bá sí ní party yẹ, that does not mean he's not. Ìbá àkéré jù yẹn lọ kọ́ máa rí ìwé rí. He is an executive governor of that state. Under the law, Remi is wrong. Remi ò kì í ṣe executive governor. He's not the executive president. He's just a wife of the president. Even the office of the first lady is a fake office. Tí o sì nínú constitution. No. Ẹ jẹ́ ká sọ tó síbi tó ẹ wo àwọn ìwà pálapàla tí that woman. I don't like him. I like her. Because kò ní àpẹẹrẹ rere kankan, he doesn't have a good legacy, a good behavior, a good character. Táwọn èèyàn lè emulate kò ní. Why would I love her? Tí n bá rí obìnrin tó ń ṣe iṣẹ́ akọni, tó ń ṣe iṣẹ́ ọmọlúwàbí, tó mọ bó ṣe bọ̀wọ̀ fún yàn, tó mọ bó ṣe show respect, I will be forced to love that person. Look at that woman Kogi, pé Natasha ló ń jẹ́. Don't celebrate 46 years birthday. Kò fojú pa anybody rẹ̀. Gbogbo àwọn tó bá ń ṣiṣẹ́, ó upgrade gbogbo wọn. Èyí tó kọ́lé fún, ó kọ́lé fún. Èyí tó fún ní mọ́tò, fún wọn ní mọ́tò. School tó ti jáde, she came there and, mingle with them. She was very happy with them. Kò kọjá yìí, kò insult the principal because he's a federal senator. Kò torí yẹn kò insult the principal of that school. Where is principal? Kìnìún kan kò máa insult when she doesn't do that. Torí pé kí ni ìwà ní fúnni níyì tí kì í tán. Rẹ̀mí ò ní wà. Ìwà ó jẹ́ nǹkan tí Rẹ̀mí ò ní rárá. Rẹ̀mí ìyàwó Tinubu ni mo ń sọ. Kò ṣe rí gbogbo tá à ń sọ yìí, èmi as a person. Mo mọ bó ṣe ń sọ pé ká bọ̀wọ̀ fẹ́ni tí ọ̀wọ̀ bá tọ́ sí. Yes, of course. If we respect you, you are not the one we are giving that respect to. It is your husband. Ọkọ yín là ń bọ̀wọ̀ fún torí òun ló wà nípò àṣẹ, kì í ṣe ẹ̀yin. Kò sẹ́ni tó dìbò fún yín. Tí wọ́n bá fi létí yín Rẹ̀mí, kò sẹ́ni tá dìbò fún ẹ. Tó bá contest, nobody will vote for you. We all know what is happening in Lagos now. Gbogbo bó ṣe ń wọlé senate tó ń wọlé everybody mọ bó ṣe ń lọ now. Go to other place tí o ti wà neutral, tí o sí any influence, kó wo bóyá wà ní ìbò kankan. Ìtorí ìwà ẹni. Madam, o ti dẹja gbígbẹ o ṣe é ká mọ́. But you can amend your attitude, your behavior. You can still amend it. Go and change, madam. So that àwọn obìnrin tó ń bọ̀, wọ́n á lè kẹ́kọ̀ọ́ látara yín. There are ways you can talk to the governor. Kí ni governor ní protocol fún? Kí ló ní personal assistant fún lóríṣiríṣi? Gbogbo wọn náà sọ̀rọ̀ díẹ̀ níbẹ̀. Why can't you send any one of them? Talk to Mr. Governor. We are in hurry. We are still going back. Mélòó nínú yín náà gan ló wọ mọ́tò wá bẹ́ẹ̀. Tí bá ṣe pé o kàn mọ̀ọ́mọ̀ ṣáfẹ́, you have it in mind that you want to insult him. Mi ò wá gbèjà ẹ o, torí kan ni gbogbo yín pápátá o. Èmi kàn sọ eléyìí láti lè tún pick out nínú àwọn ìwà ìgbéraga tẹ́ ẹ wù nífẹ̀ẹ́. Ẹ joyè nífẹ̀ẹ́ o, oyè tẹ́ jẹ nífẹ̀ẹ́ yẹn oyè sitting room ọ̀ nífẹ̀ẹ́ ni o. Bàbá wa Ọ̀jájá, òun náà ló máa fi ẹni tó yè yẹn tọ́sí ló sì máa fi jẹ. Eléyìí tẹ́ ẹ fún yẹn is just a digẹrẹ o counterfeit oyè ni. Ẹ tí ì jẹ yèyí aṣíwájú, irú yìí náà pè ní yèyí aṣíwájú. Aṣíwá what? You don't deserve it, madam. Ẹ deserve ẹ yèyí aṣíwájú. Nígbà tẹ́yìn bá ṣe bẹ́ẹ̀, tabarẹ́ lòmíì tó ń bọ̀, a fẹ́ gun orí Ọọ̀ni, a fẹ́ gùn kán lè fi gbádé yẹn léhun lórí.
tàbí kán lè fi gbé lẹ̀kẹ̀ oyè sóhun lọ́rùn, tàbí kán lè fi gbé agádá oyè fóhun, ìdá oyè. A fẹ́ dúró sórí Ọ̀ọ̀ni, a máa wo orí Ọ̀ọ̀ni, a máa wo mọ́lẹ̀ báyìí. Nígbà tó jẹ́ pé ẹ̀yin tẹ́ ń pè láṣíwájú gan tẹ́ ẹ̀ ṣó ẹni legacy táwọn yẹn lè emulate látara yín, tán lè rí kọ́pì pé aṣíwájú wa nǹkan bó ṣe ṣeré. Kí lẹ̀ ń fi lélẹ̀, ipa wo lẹ̀ ń fi lélẹ̀ fún àwọn tó ń bọ̀? Gọ́fìnà ní àwọn protocols dà síbẹ̀ lóríṣiríṣi. The personal assistant on this, this is special adviser, this, it is, táwa mọ̀ ni. Gọ́fìnà ò lè dá wá sí ibẹ̀ yẹn. Security, guys, PAs, entourage, lóríṣiríṣi gbogbo náà máa sọ̀rọ̀ ní gọ́fìnà wá síbẹ̀. Why can't you call any one of them and send them to that governor? You came the first time. Ẹni ẹlẹ́ni yin Ọlọ́run ẹ̀. Bóyá ló mọ̀ pé tó ṣe yẹn gan Ọlọ́run lè fi bínú sí ẹrẹ̀ mi. You don't know. Tó bá ń bí ẹni lóṣù pé orin tó ọ̀gbẹ́ni ń kọ yìí mi kàn láìkí ẹ̀ tàbí pé ó ń gba táìmù wa. What you have to do is to call the protocol. Mr. Protocol, yeah, go and tell Mr. Governor when you ṣe ń padà. That's all. Ẹ lọ bẹ̀ ẹ sọ fún. The man is trying to round up. Ẹ tún lọ sọ pé máa switch off Mike, a whole governor of the state. Tó ní àṣà ti sọ pé cancel event yẹn immediately. Even if you are the wife of the president. President gan tó bá ní kàn ṣe event yẹn, governor under the constitution of Nigeria has the authority to say that event must not hold because there is no security in my state. I cannot guarantee the security of that event. So therefore, this event must be cancelled. He has the power to do that under the constitution. That he is the chief executive officer of the state. He is the chief security officer of the state. I will off that mic. Yeah, for God's sake, let me. You will off that microphone. Bí mo ṣe kéré sí yín mà, tí mo kéré s'Adeleke, tí n bá jẹ́ governor, ẹ lè bá mi dánwò, tẹ́ ẹ bá wá síbẹ̀, tẹ́ ẹ bá wá bẹ̀, tẹ́ ẹ off mic yẹn, màá yọ mic yẹn, màá gbà mọ́ yín lẹ́nu mà. Bẹ́ẹ̀ ni mo burú gan mi ò ẹsẹ̀ mi ò kọ́ kún tèmi. Màá yọ, because I will let you know I am the chief executive officer of this state. You cannot dictate to me. Let me give my speech the way I want to give it. Let me do my things the way I want to do it. If you ban me, pé mi ò gbọ́dọ̀ kọrin tí n bá fẹ́ give you speech. There's no law that abolish or that forbid it. Kò sí òfin tó sọ pé kò sí irú ẹ̀, pé irú ẹ̀ ò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Ẹ kápá sókè, ẹ̀yin insult the governor because you are the wife of the president. Tójú òrí irú ẹ̀ rí. Wife of the president that nobody voted for you. To cut the whole story short, Madam First Lady, I am expecting you to be a role model to the Yoruba women. If not all Nigerian. As a matter of fact, I should be Nigerian, but because I believe in Yoruba, ni mo ṣe sọ pé fún gbogbo ọmọ Yorùbá ló yẹ kẹ́ jẹ́ role model fún. Ó yẹ kán rí àpẹẹrẹ rere lára yín ni. Ṣẹ́yìn nìkan lẹ máa jẹ́ obìnrin tó máa joyè nífẹ̀ẹ́ ni. You won't be the first and you will never be the last. You are not the first and you will never be the last. Kí wá lápẹẹrẹ tẹ́ ń fi lélẹ̀ fáwọn tó bá ń padà bọ̀. Ìfẹ́ lórí sun ìran ọmọ Yorùbá. Ẹnikẹ́ni tó bá jókòó sórí àpèrè agbọ́dọ̀ pọ́nlé. Ìbáṣẹ̀yìn lẹ fi jẹ́. The more tẹ́ ti gbé wá, tẹ́ ti adopt àbí bá lẹ ṣe ń pò òyìnbó yẹn, tẹ́ ti acknowledge pé this is the person we want, tán dẹ̀ ti fi jẹ́, tán dẹ̀ ṣe tutù fún, tí ò dẹ̀ kú sínú ìlòfì, igbódù àbí bí kílẹ̀ máa ń pè bí tán ti ń ṣe tutù. Ìpẹ̀bí tí ò kú sí pẹ̀bí, tó rọ́bà tí Ọlọ́run ò bá fẹ́ kó jẹ́ inú pẹ̀bí láti bá tiẹ̀ lọ. Ìbáàdé kó máa ṣe nǹkan burúkú tó ń ṣe yẹn ó ní nǹkan tó Ọlọ́run fẹ́ mú jáde ńbẹ̀. Òun lọ̀rọ̀ Olúwo burúkú tó ń ṣe kiri yẹn tó wáyé pé ó fẹ́ ṣe ni a ti kú sí pẹ̀bí. Ó ní nǹkan tó Ọlọ́run fẹ́ mú jáde nínú ìburúkú yẹn. Àṣírí tó ń tú gbogbo wọ̀nyí báyìí bá má tú sí wa lọ́wọ́ tó bá jẹ́ pé ó kú sí pẹ̀bí ni. Kí n tó máa lọ, mi ò sọ eléyìí láti insult anybody. It is my observation pé Rẹ̀mí Tinubu kò lé good legacy, good example táwọn obìnrin lè follow. Even àwa tá a jẹ́ younger generation gan, there is nothing
to emulate from you. Kò sí. Èèyàn lè lówó, lè lọ́lá, ó lè ní gbogbo nǹkan. But the day téèyàn bá ti sọ pé kò sí nǹkan tí ìran òun jẹ́ tàbí tó tẹ àṣà àti ìṣe ìlú ẹ̀ àbí ìran ẹ̀ tó tẹ̀ mọ́lẹ̀, ọjọ́ yẹn lẹ́ni yẹn ti bẹ̀rẹ̀ sí ní jábọ̀ o. Ẹ wo àwọn Saudi náà bọ́n ṣe ní owó tó wọn ò fi àṣà wọn ṣeré. Ẹ wo àwọn Indian, Mukesh Ambani, ó ń ṣe marriage fún ọmọ ẹ̀, kò fi àṣà ẹ̀ ṣeré, ó ṣe marriage yẹn according to the custom and tradition of Indian. He doesn't joke with his ìran ẹ̀, àṣà àti ìṣe ìran ẹ̀ kò fi ṣeré. Ṣùgbọ́n àwa ọmọ Yorùbá, àwa la máa ń tẹ nǹkan tiwa mọ́lẹ̀, àwa la máa ń rí àṣà wa fín, àwa la máa ń sọ pé kò sí nǹkan tó já mọ́. Ọmọlúkà is my name, and I am here to protect anything that has to do with Yorùbá. Ìran mi lọ́tún lósì Yorùbá ni. Ogun máa ipò fẹ́, ogun máa ipò fẹ́ o, ọ̀ka irúfẹ́, ogun máa ipò fẹ́ ẹyẹ o. Màmá, ó yẹ ká wá ìkọrin fún yín ni mọ́mì, ó yẹ ká kọrin fún yín, ká pray, ká ṣe. It may mean nothing to you, but that is what we should be doing. Tó yẹ ká ṣe nìyẹn. Ẹ wo gbogbo ohun tẹ́ ẹ ṣe ń bẹ̀ yẹn mà, encourage wa, ẹ múnú wa dùn rárá. Ẹ ìsọ̀tì orí àpèrè yẹn bá ibẹ̀ yẹn jẹ́ ni mà, honestly. Ẹ bá bẹ̀ yẹn jẹ́ ni. Ogun ò kì í jà kókó fẹ́ o. Ọ̀ka irúfẹ́ ogun máa jà ipò fẹ́ o, ẹyẹ o. Àwọn colleagues mi tàjọ ń pariwo Yorùbá nation, they don't like me because I supported àwọn ọba. It's not that I don't know what the kings are doing, but I believe that royalty is part of our history, is part of our culture, is part of what I am trying to defend. Tí mo fi sọ pé kí Yorùbá jáde kúrò ní Nàìjíríà, kì í ṣe pé bóyá ó ní nǹkan méjì, kì í ṣe pé bóyá àwọn ọba wa encourage wa tàbí wọ́n múnú wa dùn rárá, but táwọn eléyìí ò bá ṣe dáadáa, they won't be the last. Enough is enough. Ẹ yé insult àwọn ọba wa, ẹ yé kọ àwọn ọba wa lábùkù. Èmi ò gbà ẹ̀yin olóṣèlú, ẹ yé fàwọn ọba wa gbólẹ̀, ẹ̀yin lẹ́dẹ̀ ń ṣe bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá délé Haúsá, àwọn gómìnà wọn dẹ̀ sí dún ìrakàdédè fáwọn ọba wọn, dẹ̀ sí dún ìrakàdédè, rakadede, they are still doing it. Sí ọba wọn ní north, either to emir or to sultan, all of them, they don't joke with their king. Àwọn tí ò mọ value, tí wọn ò mọ rírì ń tán pè lọ́ba gan, wọ́n pọ́n ọba tí wọ́n yẹn, wọ́n pọ́n léjú tiwa lọ. Àwa tá a mọ rírì, tá a mọ tàn, tá a mọ value ń tán pè lọ́ba. A mọ̀ pé àwọn ọba wa wọ́n ṣẹ̀ wá, àwọn ò ṣe dáadáa, but síbẹ̀síbẹ̀, they are part of our history, they are part of our culture that we have to protect. Ọmọlúkà is my name. Màmá mi Tinubu Rẹ̀mí, tẹ́ bá ṣe dáadáa, á tún praise yín. Bẹ́ẹ̀ ṣe dáadáa, á yìn yín, á praise yín. It doesn't take us anything. But yín gangan lè fa gbogbo ilé, and I can assure you that I'm not the only person who is talking about this. Because people were not happy with your attitude, with your action at Ife. Ọmọlúkà is my name. Thank you, ma. Ẹ̀yin fans mi, níṣe ni kẹ́ bá mi pín, ẹ jẹ́ kó rìn, ẹ jẹ́ kó débi tó yẹ kó dé. Thank you and God bless you.